lórí ọ̀rọ̀ nǹkan ọmọkùnrin tó bá kúrú tá à ń bá lọ mo fẹ́ kẹ́ ẹ tún fún wa nìkan sí i. nítorí lọ bá mi wá egbò gbẹ̀ngbẹ̀ng. egbò gbẹ̀ngbẹ̀ng. egbò gbẹ̀ngbẹ̀ng yìí wá bá mi fi wọn déédéé nǹkan ọmọkùnrin rẹ. bó bá ti fẹ́ kó gùn tó. bó bá ṣe fẹ́ kó gùn tó. wá bá mi wá egbò ifọ̀n. ifọ̀n tún fi wọ́n bó bá ṣe fẹ́ kó gùn tó bákan náà. wá bá mi wọn méjèèjì sọmọ kó ti wọ́n. wá bá mi wá egbò àbo bákan náà kó tún fi wọ́n. ó jẹ́ mélòó? ó jẹ́ mẹ́ta. ó ti wá wọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó wá bá mi kó sí inú apẹ ìjóògùn bá ń fi atare àjà kan sí. atare àjà kan. atare àjà tí mo ń sọ náà nínú ìwé yìí o. atare àjà kan ní ó fi sí. tó bá ti wá fi sí bá mi jó. kó jó pọ̀. kó jó pọ̀. sọ wá rí níbi àsákàrí rẹ ọ lọ fi sí gbẹ́rẹ́ ẹyọ mẹ́ta sí ibẹ̀. ìyókù tó wá kù fífọ́ ẹ̀kọ tútù mu. La ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam. yóò máa gùn ni o. gbogbo tó súnkì sí yóò jáde ń bẹ̀. yóò máa gùn ni o. yóò máa gùn ni o. yóò máa gùn ni o. tí ó bá tí déédéé débi tí ó fi egbòogi wọn kò ní dúró o. kò ní dúró o.